tó gbé wa wá. Dàvídé bí. Ohun tó gbé wa wá. Dèwé dàgbà. Iṣẹ́ olówa wá. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí hàn. Aláwo tààlà. Òdodo ti dé. Kíró pamọ́. Òdodo wọbí. Kíró pamọ́. Òdodo wọlé. Kíró pàrẹ́. Ọkọ̀ parada. Ìmọ̀lẹ̀ jẹ́. Ìsálà àkìdẹ. Àfẹ́sọ̀jọ́ dọ̀. Ohun tó gbé wa wá. Dàvídé bí. Ohun tó gbé wa wá. Ewé tàgbà. Iṣẹ́ olówa wá. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí hàn. Aláwo tààlà. Pètèkèrò. Láti paná, láti paná sí lẹ́wọ̀n tó ń tẹ̀yẹ. Sáwọn ọ̀tá àwọn ti forget. Pásálẹ̀kẹ́lẹ́kẹ́ ìdọ̀tí. Ilé ayé á wà. Kò ní dojúrú. Ilé ayé ẹ̀yìn. Kò ní dojúrú. Ẹ̀sìn ìsìlámù yìí o. Kò ní dojúrú. Alhamdulilayi rabbil alamin. Arrahmani rahimi maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Ẹja ṣe ámì. Ámì. Ká ṣe ámì lẹ́ẹ̀kan sí. Ámì. Gẹ́bí ṣe wa, a máa sọ pé ká lè jọ́ kan là wá ń ṣe. Àlá. Ká lè jọ́ kan là wá ń ṣe. Àlá. Àwa kò wá takò ẹ̀sìn. Ká lè jọ́ kan là wá ń ṣe. Àlá. Ká mọ Ọlọ́run lọ́kàn. Àlá. Bí mo sì ṣe sọ fún wa. Àlá. Ká mọ àlá lọ́kàn. Àlá. Bí Jésù ṣe sọ fún wa. Àlá. Ká mọ àlá lọ́kàn. Àlá. Bí Muhammad ṣe sọ fáwa. Àlá. Kájúkájú ẹsẹ̀ wá sí inú ẹ̀sìn ìsìlámù. Àlá. Ẹ̀sìn ní oko wa ko. Àlá. Ìwà ní oko wa ko. Àlá. Ohun kò ohun tá a lè dá. Ká fi gbẹ̀sìn ìga. Àlá. Ipòkípò tá a lè wá. Ká fi gbẹ̀sìn ìga. Àlá. Ọpẹ́ tó sí Ọlọ́run. Àlá. Àwa ṣọpẹ́ fọlọ́wà. Àlá. Kákẹ́rù ẹ̀ tó mọ̀ náà. Èyí tó pẹ́ ọ̀pẹ́ ni àlá. Rìsálà kì í ṣoríire. Àlá. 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 Dáwàtà náṣọ́nà ṣoríire. Àlá. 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 Gbogbo ọmọ ẹgbẹ́ ṣoríire. Àlá. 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 Àfàpọ́dírì ṣoríire. Àlá. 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 Àbùgẹ́nì ṣoríire. Àlá. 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 Gbogbo ọmọ Kéwú ṣoríire. Àlá. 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 Gbogbo àfàwọn ṣoríire. Àlá. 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 Gbogbo àwọn tá a wá ṣoríire. Àlá. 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 Adébọ̀wálé ṣoríire. Àlá. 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 Jẹ́
ami o sorire anla olohun so fi wa mona ko ni si wa lona amen adagbo fun olohun alhamdulillah adagbo fun olohun alhamdulillah adagbo fun olohun alhamdulillah rabbil alamin to ya si ko mo ki anfa wa Abdul Qadir Olorun ko jari npe sa amen Olorun ko jari npe amen Olorun ko jari npe amen o ti ki gbogbo joko afa mo ken yawa na mo ken baba wa tori asiko ni o mo ki wa pe assalamu alaykum ore mi na sini o ma nga bu gan la yin ka oga wa ki mo ki oga mi mo ki awon alagbara ni alagbara mo ki pe assalamu alaykum warahmatullahi wabarakatuh wa alaykum assalam warahmatullahi wabarakatuh won ni ka so nipa ipipe sesin ai be ko topic na niyan ipipe sesin ala oko ni pe ala mo ni ta fe so le lori bawo ni a se le pepe sesin ala oko ni pe e ja da ki ariwo yen po nbe yin ko da rara ma pa go ndari wo le ni Ẹ bá sọ yẹ kó máa sọ̀rọ̀ tiẹ̀ yín má dàsí ẹ má ní kó dákẹ́. Ẹ fílẹ̀ ẹjọ́ máa dá sọ. Tó bá dá sọ tó bá rẹ̀ ń dá sí adágẹ́ fúnra ẹ̀. Bó mo lọ ni pé. Alákùbọ̀. Báwo la ṣe ń pípè sẹ́sìn? Ẹni pé láyé lẹ́ni, ayé gbàgbọ́ pé ẹ̀sìn pọ̀. Wọ́n gbà pé kí ni ẹ̀sìn pọ̀. Bọ̀ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀sìn ò pọ̀ rárá o. Ẹ̀sìn kan ṣo ló wà lọ́wájú Ọlọ́run. Ọlọ́run fana Muhammad sallallahu alayhi wa sallam nínú Quran 3 verse 19 Ọlọ́run ní inna dina inna Allah islam. Àwọn ẹ̀ṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run kú lọ́dọ̀ ẹ̀ṣẹ́ mọ́ kéwọ́ ẹ̀ṣẹ́ sùúrù ariwo yẹn pọ̀. Bísímíláhi rahmani rahim. A wá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọ kí ayé ọba àṣà kí ọ̀run. Inna dina inna Allah ilé ìsìlá. Ọlọ́run ni dájúdájú wọ Muhammadu. Ẹja Yorùbá nàbí. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run ni dájúdájú. Inna dina. Dájúdájú. Inna Allah ilé ìsìlá. Ẹ̀sìn kan ṣoṣo tó wà lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ máa tẹ́wọ́ gbà lọ́wọ́ ọmọnìyàn. Òun ni ìsìlámù. Nàdínà ìdàlúwà ayílẹ̀ ìsìlá. Sọ túmọ̀ sí pé kò sẹ́sìn méjì láyé tẹ́ẹ̀dá lè ṣe ju ìsìlámù lọ. Nígbà tátúndé Kúrántì yẹn kan náà verse 85 Ọlọ́run sọ pé. Wà á máa ń yí ọ̀bọ̀tá gígá ìrẹ̀lì ìsìlámù dínà. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn míì yàtọ̀ sí ìsìlámù. Fàlàníyọkẹ̀ bàlá mi ní òòrùn. Ọlọ́run láàánú ìgbà ayé ò lọ́wọ́ ẹ̀. Àwọn wa filẹ̀ àkúrọ̀ ọtí mi náà lọ ká àṣírí. Tó bá di ọjọ́ ọ̀dájọ́ ẹni òfò ló ń tàn àníṣòfò. Ẹja ń ṣàmì. Àníṣòfò. Àníṣòfò. Náà àwọn àyà méjèèjì yìí. Òun ló jẹ́ kó yé wa pé ẹ̀sìn kan ṣoṣo wà lọ́dọ̀ Ọlọ́run. Òun lẹ̀sìn Mósè. Òun lẹ̀sìn Jésù. Òun lẹ̀sìn Ábírahámù. Òun lẹ̀sìn Jerimáyà. Òun lẹ̀sìn Ósíà. Òun lẹ̀sìn Ábákúkù. Àti gbogbo àwọn tá a ránṣẹ́ kí Muhammadu tó dé. Sallallahu alayhi wa sallam. Ẹ̀sìn yẹn kan náà la wá fún Muhammadu náà. Sallallahu alayhi wa sallam. Báwo la wọ́n ṣe wá pèpè sínú ẹ̀sìn yẹn? Báwo ni wọ́n ṣe ń pè é? Ẹ bá ń kọ̀tún àwọn ọmọ yàrá wọn. Kò dáa rárá. Báwo ni wọ́n ṣe ń pèpè tánàbí tó dé? Ṣeré tó súnmọ́ jù ní sí Jésù. Torí ayé ta wà lẹ́yìn ayé ìran méjì ló ń ṣèjọba.
ayé àwọn tó ń tẹ̀lé Jésù àti ayé àwọn tó ń tẹ̀lé Muhammadu sallallahu alayhi wa sallam. Bó tilẹ̀ jẹ́ wípé ayé kan náà ni méjèèjì, ìtọ́ ẹjẹ́ ayé kan ni méjèèjì ni pé gbogbo ànábì Ọlọ́run kankan a máa ń rán wọn sí ìjọ wọn ni. Inú Sura to Rome, Quran 30 verse 17 verse 47 Ọlọ́run ni 47 Sura to Rome. Mo ń gbọ́. Ọlọ́kọ́ ní àrísálí náà mi ń kọ̀bùlí karùsù ilá ka omi hí. Ọlọ́run láti rán òṣìṣẹ́ níṣẹ́ síwájú ẹ sí àwọn èèyàn wọn. Aran Mose sọmọ Ísíráẹ́lì, aran Jésù sọmọ Ísíráẹ́lì, olóńdẹ̀ kan fáwọn nígbà tó dé. Nínú Matthew chapter 15 verse 24 ẹgbọ́n tó wí. Jésù sọ fún wa wípé. Ṣé o sí? Àwọn ti fún mi. A kò rán mi. Ó ní a kò rán mi. Bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ìsírẹ́lì. Bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ìsírẹ́lì tó sọnù. Ó túmọ̀ sí pé gbogbo ànábì Ọlọ́run ìsìn láwọn la fi rán wọn sáwọn èèyàn wọn. Muhammadu nìkan la rán sí gbogbo àgbà ńlá ayé. Nínú Quran 34 verse 28 Ọlọ́run ni. Wà má àrísálì náà mi ń. Wà má àrísálì náà ka ilá ká fàtà lè ná sí. Ọlọ́run wọ Muhammadu ẹ Yorùbá ànábì. Orí eré ni. Èmi tó yẹ káwé máa gbò àwẹ̀ ogbó èmi. Ẹyin tí ẹ kàn jókòó làwẹ̀ ń gbò. Ṣé tí o máa ń gbọ́ràn ibi máa ń pààyàn ni? Ẹ di o. Ṣé ẹni tó ń sọ ló máa pa àbí ẹni tó ń gbọ́? Méjèèjì. Láíláí. Bóyá balẹ̀ bí jẹ́ sáré. Tó bá jẹ́ inú àwẹ̀ méjèèjì ni. Kí ni mo jẹ? Mi ò jẹ ẹran tẹ́lẹ̀ gun o. Ẹni tí ẹ ní spiritual kìíní. Àìwọ́ ló fún mi jẹ. Ọlọ́run ni. Wà má àrísálì náà ká ilá ká fàtà lè ná sí. Ọlọ́run wọ Muhammadu. Sallallahu alayhi wa sallam. Àárọ̀ ìwọ ń ṣe lásán o. Síláwó bá wá àbí Yorùbá irọ́ o. Gbogbo ẹ tó bá ń jẹ́ èèyàn tó mí lọ òkè tó mí lọ lẹ̀ láràn Muhammadu sallallahu alayhi wa sallam. Gbogbo èèyàn tó wà láyé àti funfun àti dúdú àti pupa láràn Muhammadu sí. Wà á náà àrísálì náà ká ilá ká fàtà lè ná sí. Gbogbo ẹ̀dá èèyàn láràn Muhammadu sí. Bàṣírà ń tó máa jẹ́ olùfúnnírò ìdùnnú àti olùkìlọ̀. Wàlá kí n àkìsára náà ṣe láyàlá mọ́. Ọlọ́run ní tó máa ń dùn mí ni pé púpọ̀ yín ni o mọ̀ pàànàbì láràn sí. Sallallahu alayhi wa sallam. Lẹ ṣe ń tẹ̀lé lómi. Ṣé ẹ wá rí Jésù wá sọ̀rọ̀ kan sẹ́ẹ̀ nínú Matthew 15:24. A kò rán mi. Jésù ni a kò rán mi. Bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ìsírẹ́lì tí ó nù. Ọmọ Nàìjíríà dẹ̀ la wa lọ́jọ́ lámúwọ́ dọ̀fín bí. Súnmọ́ wọn lọ ni pé báńbà pèpè sẹ́sìn ìsìláhùn lọ́lọ́run rí fáàsì. Òun lẹ̀sìn ta fẹ́ pèpè sí. Òun lẹ̀sìn kan ṣó ta máa pèpè sí. Tọ́lọ́run lẹ̀sìn Jésù. Òun lẹ̀sìn Mose. Òun lẹ̀sìn Muhammadu. Sallallahu alayhi wa sallam. So gbogbo ọlọ́run pèpè sínú ìsìláhùn ni. Ẹ gbọ́ mi yé. Àgbọ́yé. Tó nígbà Jésù fẹ́ pèpè sẹ́sìn ìjọ ni. Nínú Matthew chapter 10 verse 16 and 17. Jésù wípé ẹgbọ́n tó wí o ẹgbọ́n èpè mo rán yín jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. Ó ní mo rán yín jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. Sẹ́ẹ̀rí àwọn ìkókò. Kò sẹ́ni tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ tí ò ní jẹ tó dẹ̀ ti kọ́kọ́ yí rí. Ẹgbọ́n mi yé. Àgbọ́yé. Ẹ fẹ́ ṣe wàásù fún yàn. Ṣé ẹ bá yàn mọ́ṣáṣí ẹni kó bẹ̀rù Ọlọ́run. Tí o bá bẹ̀rù ìbẹ̀rù kan ló gbé kó wá kírun wọn ò lè nà ó wọn ò mọ́nítọ̀ ẹ̀ ó gbọ́ pé lóde pé ọlọ́run ló ń pè mí ìjẹ́ lọ́kì
bí òdìdé kò sẹ́ni tí ò mú so ó tún wáyé pé ìpè kan lòun náà ti gbọ́ tó fi wá sí wọn ṣáṣí. mo rán yín jáde. so àwọn tá a fẹ́ lọ pè yẹn àwọn tí ò ń ṣe muslim ni wọn àbí muslim tó ń ya orúkọ jẹ́ tó kàn ń já dùgẹ́nì tí è kírun. Ok sorry ganilẹ yin jẹ sorry mo mọ gbin imọ ni. ẹ má bínú bàbá. ok àbí jamiu sí èkìrun. tọ. irú àwọn yẹn wọn lè tẹ̀lé lẹ́gùn wọn lè máa lọ ṣọ́ọ̀ṣì á pè wọ́n bó o láṣẹ wá pè wọ́n níṣòro bẹ̀ torí àwọn èèyàn sájẹ̀dẹ̀ fẹ́ sìn gan sí ni o wọ́n jẹ́ kẹ́sì nira fáwọn èèyàn gan lọ́wọ́ yìí èmi ò dẹ̀ ní gbà irọ́ ló ń pa ẹ̀sìn ò lé rárá bó o bá ṣe gbé e ló ṣe máa ní ẹ lára tó jésù ní. mo rán yín jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. ó ní mo rán yín jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. sáàrin àwọn ìkòkò. sáàrin àwọn ìkòkò. nítorí náà. ó ní ẹ wá wá o. nítorí náà. ó fẹ́ kọ yín ni o. kí èyí kí ó pọ́n nínú bí ejò. ẹ̀yin ní wàásì wá wọná iná wì níbo. ẹ gbọ́ nínú bí ejò. jésù ni ẹ gbọ́ nínú bí ejò. kí ẹ sì jẹ́ oníwà tútù bí àdàbà. ẹ jẹ́ kó yín rẹlẹ̀ bí àdàbà. sẹ́ríù slúùbù dáwà ti jésù. ṣọmọ yín pèpè láyé tiẹ̀. nígbà tálọ́bí náà dé. sallallahu alayhi wa sallam. ẹ̀yùn bá nàbí. sallallahu alayhi wa sallam. ìlànà tiẹ̀ náà yàtọ̀. tó ìgbésẹ̀ sí i. ànọ́bì ṣẹ́ríkàmì tó kó tó jẹ́ ànọ́bì ọlọ́run. sallallahu alayhi wa sallam. èèyàn rẹ̀ náà mọ̀ sí. ọlọ́run ègbé wèrè dìde lẹ́gẹ́ bí òjíṣẹ́. kẹ́nìkan á ní à ìgbà kan mo ti jáde rí. ìgbà ìmọ̀. wọ́n á di oríṣi ọlọ́run ìrọ̀lù pa. oríṣi òjíṣẹ́ ọlọ́run. olúwa wa pè mí. ọlọ́run ní ran ẹ láéláé. láéláé. ọlọ́run ìran tó bá ti ní bad record ń ṣe. torí pé ijó kan ayé abiyẹ pé á ọmọ lèrè lójú agbo ó yá defend ara ẹ pé ẹ lóòótọ́ mo pààyàn rí kọ́lọ́run tó wá pè mí ọlọ́run ní pè ẹ láéláé. torí pé kò ní fẹ́ kó tánìṣì méjì iṣẹ́ tó gbélé ẹ lọ́wọ́. Allah akbar. ló ṣe máa ń gẹ̀ẹ́dì àwọn òjíṣẹ́ ọlọ́run kì í jẹ́ kó ṣìnà kán tó mọ̀nà tó tó bá kó ṣìnà yẹn kì í tọ́lọ́ ọmọ ọba gbọ́ngàn sákì. bẹ́ẹ̀ni. àì máa hàn lára àwọn díẹ̀ díẹ̀ pé eléyìí ti wọgbó lọ rí. ẹnìkan fún mi ń jọ kan ó ní jamiu yẹn ó lọ ṣọ́ọ̀ṣì dáadáa mọ́ ọmọ dáadáa mọ́ ló lè ní ọlọ́lọ́ pa mi ìdè ṣọ́ọ̀ṣì láyé mi. wọ́n ní ẹ̀bọ̀ bọ́ọ̀lù sọ́mọ báíbù tó báyìí ọlọ́ọ̀ ni ọlọ́ọ̀ kì í ṣe lọ́ṣọ́ọ̀ṣì ní báíbù ni ọlọ́ọ̀ kì í lọ́ṣọ́ọ̀ṣì ni ẹ̀yìn lọ́ṣọ́ọ̀ṣì ni ẹ̀yìn kí wọ́n á ní ìṣòro wọn irú òbẹ̀rẹ̀ òwe ni. wọ́n ní pé kò lọ rí ìrọ̀lẹ́ pa ó máa lọ dáadáa ẹ̀ ṣe pásọ̀ ní tẹ́lẹ̀ ni tó ń yà ọlọ́ ipá báíbù wa gbọ́ ẹ̀mọ́ ju wa lọ. lọ́ọ̀ ni má bẹ̀rẹ̀ irú question yẹn o. ọlọ́run ìran ẹ tó ní bad record ń ṣe kò pọ̀ sí kò ràn irọ́ o. àwọn máa ní ìgbà tí mo jalè rí olúwa wa pè mú adi pásítọ̀ irọ́ ló ń pa wà láìrọ́ ni ó fẹ́ kẹgbà ó fẹ́ kẹtẹ̀lé òun ni. àbáṣẹ́wó lòun tẹ́lẹ̀. olùwàwá pè olùwà olùwà ní pè láéláé. òun ẹ̀káńtà olúwa. kò lè ẹ̀káńtà irọ́ ló pa. irú rẹ̀ náà ń wí. bí ó bá ẹ̀káńtà ò ní ṣaṣẹ́wó mọ́ ni kò ní kó á gbé sórí pódíọ̀ kó máa wá sọ́fà ọ̀ láéláé irọ́ o kò ń pèrò yín o irọ́ lẹ̀ ń pa. ẹ àfi tọ́ fọ̀ pé. jésù ní. mo rán yín jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. ẹ lọ jẹ́ bí ọ̀dọ́ àgùntàn. sáàrin àwọn ìkòkò. sáàrin àwọn ìkòkò. nítorí náà. torí náà. kí èyí kí ó gbọ́ nínú bí ejò. ẹ gbọ́ nínú bí ejò. kí ẹ sì jẹ́ oníwà tútù bí àdàbà. torí tẹ́ ẹ bá gbọ́n nú gbọ́n lóde ẹ̀ nílé wàásù fún wọn. wọn ò ní gbọ́. wọn ò ní gbọ́ láéláé. nígbà tó lè fẹ́ jẹ oníwàásù ayé. ali muhammed tọ́lọ́ fẹ́ so gbọ́fẹ́ gbé ìdíje ọlọ́run á péjọ péjọ mọ́mọ́ ìjókòó wa jẹ́ ẹ̀kọ́ ẹ̀gbọ́n ṣe ń pèpè sẹ́sìn ṣé lọ́run kẹfẹ́ rí i wọ́n á fọ sírètì ayé ẹ̀ o wọ́n níjẹ́ oníṣẹ́ jẹ́ o wọ́n á tọ́ ẹ ní sùúrù ànábì ní sùúrù pa wà láì ẹni tó dàbí ànábì ò sí láyé kò lè sí. sallallahu alayhi wa sallam. o le jọ. sallallahu alayhi wa sallam. torí pé ìdè sùúrù tiẹ̀ ó tún di agọ̀mọ lọ́wọ́.
lọ́dọ̀ ti wà ẹ̀wọ̀n tó yẹ dàgọ̀ fún àpẹẹrẹ ẹ̀ńsìn o lè wá káyàn mọ́lé ó wá yọ̀ bọ́ sí ẹ̀ ó wá yọ̀ bọ́ wá ní owó àbẹ́mí ẹ̀ àlọ́bìnrin sọ pé owó mi máa mẹ́mí lọ sí ìwọlé gbàrú ẹ̀ yìnbí ń bọ̀ ṣàfọwọ́ mi ilẹ̀ má kó omi lọ pami ọlọ́mọdé akúkú bọ̀ ìṣàkó àdúrà tí wà nìyẹn àdúrà wà ní òwò àlọ́bìnrin rọ o sọ pé ẹ̀mí ẹ̀ lo ní owó ẹ̀ lo nídìí ọlọ́run ló lè mi wọlé lówó bọ̀ tó ní kúkú pọ̀ wa o lè la jàgà tó lówó yẹn ìyá ìdí náà ti rówó ọmọ yàn pé lè níwọ̀n náà àwọn kò parọ́ gbá alágbájá gbátà mi ló fi kó jọ ni wà á níwò màá ní míì màá ní lómi gbà ṣá màá kólé yìí lọ owó yìí náà ni ẹ wá ẹ máa kó lọ ọlọ́wọ́ ṣe míì ọlọ́wọ́ fòfò rẹ̀ mí. ìyá àdúrà wà nìyẹn náà ìjọ àwọn olóògbé asùn lábẹ́ igi kan kẹfẹ́lí kan wá ń bọ̀ ó wá rẹ ìdà náà bì ó wò pé ti máa ní kí n pa mọ́bi tó sùn sí ó rọrùn fún láti gun mọ́bẹ̀ kó kú bọ kẹfẹrin ní kinní kan wọn máa ń yangàn pé báwo ló ṣe pa mo bá tó ń sùn ni ọmọ ẹlẹ òsì ìwọ òsè jí wọn ní ká gbogbo pa pé o ṣe máa pa lórí oorun wà á jẹ ẹjọ ìjà físíkà amalagba láàrin méjèèjì ó wá jàna bíi mọmọdínlẹ ó wà ní ó ní wẹlẹ kó o kè ní ma pa ẹ ẹ tó máa gbà ẹ mi ò tí ì rí ó dẹ gbé dà sókè àná bí ní àlọ́wù ìdádẹ́gan wàhálà ó sì lè ṣe dàárọ̀ yìí ó lè ṣẹ́dí sí but ìgbàgbọ́ ẹ̀dà ó ti ẹ̀ tí nídàgọ́ ó ti máa tọ̀ ara ìgbàgbọ́ ẹ̀ ti wọ́ ó ti bọ́ ọ̀rẹ́ dí wọ́n ti ń tọ̀ ara ọ̀rẹ́ dí pé ẹjọ́ ẹ má bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ ó tán tí ẹ kó bẹ́ẹ̀ lọ́hùn ló ń bẹ̀ ọ̀hún mi kí ẹ má jẹ ẹ má sọ mi dogbo ọ̀sán gan bó wọn lọ ni pé alọ́bìn ní àlọ́hù ní dábàá gan lọ́wọ́ kẹfẹ́rí alọ́bìn wa gbàdà lọ́wọ́ ẹ̀ tó bá jẹ́ èmi àti ẹni a máa kọ́ nínú ká tọ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ pé ìwọ àwọ̀ bá ẹ̀ alọ́bìn wa gbàdà lọ́wọ́ ẹ̀ alọ́bìnrin ta ló fẹ́ gbà ọ́ náà lẹ́lẹ́ ni kẹfẹ́rí ni ìwọ náà ni ta ló fẹ́ gbà mí ju ọ́ náà lọ alọ́bìnrin èmi kọ́ máa gbà ọ́ lọ ni o gbàdà ẹ̀ máa lọ ṣé wọ́n lè jẹun máa lọ rú ẹ̀ kò ní lọ o kò ní èyàn yanjú ẹ ni o gbọ́dọ̀ fún ní máàkì lẹ́sẹ̀ kó lọ́ọ́ kún wọn yìí ṣerú ẹ̀ má wàá mọ́ o ní o lè jọ àáfàá mi ànọ́bì nìyẹn èmi yéé ṣànọ́bì ṣànọ́bì ni wọ́n ni ọlọ́run ló pé òun ọlọ́run pé ọlọ́run pàfẹ́ẹ̀tì ilé ayé ẹ̀ kò pàfẹ́ẹ̀tì ilé ayé àwa ìtókàn jẹ́ ni pé ẹ̀kọ́ ló fi lélẹ̀ fún wa bá ṣe lè gbé sí ayé wa bó ṣe wà lóyìn tó bá lò ní ọgọ́rùn-ún kan káà lò ní 50 tó náà lè pé bíi tiẹ̀ láéláyé o bọ̀tà bá pé 50 ni a máa pass ọlọ́run wá pè alábi jókòó pé mo ọ̀pọ̀ ní sùúrù gan o èèyàn rẹ ni ẹ o bọ̀ bá fẹ́ pè àwọn kinní burúkú yìí wọ́n lé o wọ́n á frustrate ayé ẹ̀ bí ẹ̀ wá kọ ẹ̀gbọ́n ṣe ń perú wọn o allah akbar ẹ bá ń gbọ́ lọ́run tóbi ọlọ́run wá kọ́ ànábì bó ṣe ń pe kẹfẹ́rí sẹ́sìn bó ṣe lè bá christian sọ̀rọ̀ tó máa di muslim bó ṣe lè bá aláwo sọ̀rọ̀ tó máa di muslim ọlọ́kọ́ muhammadu nítorí bẹ̀rẹ̀ fún rẹ̀ nínú quran 16 verse 1 to 5 ọlọ́run ní. ìdíwọ̀ ilé ẹsẹ̀ bíi ní rọ́bì ká abẹ́lẹ̀ hekima. ọlọ́run wa muhammadu bá mi pe àwọn èèyàn. Ìdí òyìn láàṣẹ bí lè rọ. Gbogbo ilé ijọ́ ìsìn máa ń dáhùn inú àwẹ̀ ni wọ́n yìí ta inú àwẹ̀ rárá wọ́n máa ń ṣọ́ọ̀tì kọ́sítọ́mà gan-an tí wọ́n alápọ̀jù alápatronáìsì wọn. Ó wá níwò ní wàásù àgbáyé ló bá lọ bí abalọ̀ aláàjì tó ti mú ugò mẹ́rin ọ̀rẹ́dì. Ó wá ní aláàjì àńlá wa kíbàrò ẹ mú sí àyẹ̀lú ẹ wọ náà fa iná nílé ẹ wọ náà fa. Bákan ni àbá ó dà gbórí ẹ ti dàrú. Iná. Mo ṣe parí ògùn mẹ́rin ni. Ẹ jẹ́ wí ìsinsìn kan ló bà léyìn lórí. Ẹyin boys ó dà gbọ́ àbá ti dà àbá yóò gbanu. A kàn mú ìgò gúdà àkọ́kọ́ àfọmọ́ kejì a kàn fi ṣe láwùjẹ ni. Ó parí. Wàá kàn kú síbẹ̀ ni. Èyí ṣe ló fẹ́ pa àwọn ìṣẹ̀lẹ̀ ìbéèrè ṣe wọ́n wọ́n ló bá lọ́tí tó mu. Wà láì wà tún jẹ́ ìyà lọ́dọ̀
o wa ri kiri yo to lo so to gba gbegbe yo Sunday ah ba John inna na ba wo to si wahala ani je wo na mi ma pa di e lohun tori pe be ko hun bolo bi be lai wa ti koko so e o bolo se so fa nabi sallallahu alaihi wasallam igba ya se ri ni moka o ma mu ti tara tara ni won le mu ito won le fe gba islamu ta le mu ti olohun ni fe olohun de won ti o se olowa ni wa se ni pe ko so fun won pe aya koko niyan o wa ya se alinaka annal khamri wal maisiri kul fi ma ishimun kabiru aya koko niyan o fi olinasi o ba lo bi muhuma akobaru oloni na fuima to ba bi elere to lo nbo pe alaji muhammed alaji muhammed na ejo emi le mu ito o esin yi so le gba mi like ma mu ti mi so fi ma ishimun e bo se bere olo ni so fun won o se nla nto ba so fun won ni pe sori o ti ton mu yen daada wa nbe o aburu na wa nbe o wa na fi o le nasi ejo e ma wo pe daada oluwa nu o ti mi mu daada wa nbe daada daada wa nu o ti daada daada bere to ba re to mu ti daada to ba lo ba nbi apalo ko ni fi kankan lo ejo ti lo ani alaji igo mele kan fun yin igo melo ni kona emi mu ti fun apere one o fe gba 1000 lowo e 1000 lo ba wa sodo e 1000 lo ba sodo e o ko ni fe 1000 yen o o le fun eni guda 2000 e ko jo mu yen yo mo so lana in to ba ejo na ta nje Nigeria oti ni oti gbogbo o ton ko je si lorun oti ni anfani ni yen to wa nu oti to ba fe bomb ti deal wa lo ba nle oti wa lo ba club to ba fe sign contract kan lowo e o lo ga to ba sign ni lo ba ni club gbewe contract yen dani ki le fe mu e fun mi nkoki ok ma sa joko ti nbe ma gbọn lẹbi to mu lọwọ yẹn o jẹ ko mu gome ko ti yo wa gbọn ni e alaji oro ti wa ba yin fun oro contract e ba mi so ni geta yin mo ti pari iwe e kan ba mi sign si bi a gbọn ti wa e ko gbe e so gbe we wa se bi ni kin sign sabi bi a gbọn ju wo lu ni anfani to wa nu oti mu eniyan awa da isu ile se to sign ni gbogbo iwe si ju lata to bo after foro le lo ma to bo be ni leyin ro le ni iro le le o ti yo be ni a o to wa laso ro gbe mi ton ba ise laso gogogo agba wa yi lata so ro gi o to wa ni aso ton ba ise gogogo won ni ewo e ba fe mu won after foro ni won ti yo after foro bi na ku awon gbe we wa ni go ya e to bo a ti tọ ọbọ tango tó wọn kó ti sáyìn wọn ò dẹni fi hàn mọ kọ́ tó lọ gbé lẹ́yìn ẹ̀ èbó ti tọ ọbọ tó ní mo wọ́ndà bí wọn ṣe lè kó dáadú owó yẹn jẹ ìyẹn dísíání lábẹ́ yẹn kan ṣoṣo òfẹ́ jùládé yẹn kan ṣo jonathan gò kóró owó bẹ́ẹ̀ jẹ mínísítà ẹyọ kan ó kó owó mínísítà mẹjọ jẹ ó kó pírẹsidẹ́ǹtì jẹ ẹyọ kan obìnrin kò sí tó fà á gbàtà wọn alájí ti yí ó ná gbé contract wa bá wọn ni wọn bùrá jòna ara àwọn àǹfààní tó wà nù ọtí nìyẹn o ìmọ̀ ìṣìmọ̀ kẹbí rọrùn wà mẹ́ná fi olè ná sí i ṣe wá rí aburú bẹ́ẹ̀ wà ìṣìmọ̀ ò mọ̀ àkẹ́bàrò mi ná fò é aburú bẹ́ẹ̀ ó pọ̀ ju dáadáa bẹ́ẹ̀ lọ lára aburú ẹ̀ ni kí wọ́n á kó báyìí tó bá ti yó mo sọ̀kan lánàá ó fọ́nì mo lọ ṣe wá sí lọ́kọ tanjọ́ náà lọ ni ó ti pẹ́ gan o mo sọ lánàá ó pẹ́ gan bàbá yín mo tó ṣẹlẹ̀ mo wà lórí stage ni bí ọba yìí ṣe ń bọ̀ ni ó ti yó
o kan fi woni ah avant Olorun woni na ma no fun e and no fun shadow fun mi o ba ko ba ko 5000 gba woni mission abera dua e awa bera dua o no 5000 ton ba mbamu loju agbo yen oni ava ah mo ti nowo tan so won ava a fun yin moto mi o to ma oni ava mo do le gba mo lo ni ni ah ile yo da mo to buruku e gba moto yen e ma gbe lo mo fun yin e ma gbe lo wa si e ko gbe lo ni bota e ma gbe lo mo fun yin awa na ya park ogun kan tin be nu ba gbe moto lo ile awa wa gbe moto lo ile aso ti bo yawon alaye je ngba le mo wa wa moto ngba toju da ngba toju da wani a ala gbe moto yi wa wani a ala yi moto yi ba o iyawo ni en ko le fun stars lana deni ko gbe lo fun wa moto se mo ni meji ni emi ko mi o fun won bank won ko ma ni pari sisi gana gana ni fo nu don gba sas e ma bi ni sa hello moto mi kan ebe la fun mi ah mo sa la bai ka mo se ma fun yin moto ah ah eyo kan na mo ni ma fun ile yoko mi ni e wa gbe si yin o e jo to ba je pe ti o mo ri bo yin so fun moto ni yen to ni abire we lo pe araja won we te fi ra de ko wa a le ko fun to lo ti yo abi ko jo daju kan lo se be o si yo ara buruto anu oti mi mu gogo ni yen Fíjìmọ̀ kẹbírù wà máa ná fi olè ná sí. Ẹ jọ, tálẹ̀ máa ṣerú wá àṣẹlẹ̀ yìí fún. Tí ìbá ń ṣe táyé ẹ ti ta tí ò ní stọ́pọ̀ tí mímu. A máa rántí gbọ́ tó ti sọ nǹkan kan nù. Ìjọ sí fóònù bọ́ ń lọ́wọ́ ẹ tí ò rí mọ́. Ìgbà tó ti yó, ó wá lajú kò rí fóònù mọ́. Wọ́n ti kó wà kò bá tó ṣubú sí gọ́tà. Àwọn máa wo àdánwò tó ti bá. Ló fi máa fọ sí mímú lẹ̀ ṣe gbé kí wọn ọlọ́run lò ọlọ́run kàn dẹ̀ mọ́ ẹ̀ kò dẹ̀ sọ́pọ́ọ̀tì ẹ̀ lágburú wa ń bẹ̀ dáadáa wa ń bẹ̀ ṣùgbọ́n lágburú bẹ̀ ju dáadáa bẹ̀ lọ ikimọ̀ nìyẹn o bọ́lọ̀ ṣe ń káwọn àgbègbè nìyẹn o ọlọ́run ni a máa bú yàn o padà sí ìdíhù. Ìdíhùn ìlọ́sẹ̀ bí lèrò bí ká. Ọlọ́run ní ẹ̀kẹ́kẹ́ sójú ọ̀nà tèmi ọlọ́run ilẹ̀ hekima tí pẹ̀lú làákàyè wàlẹ̀ máa wọ́n ń ìzà tẹ̀lẹ̀ hazana tí àti wá àsìtò rẹ̀ wà wàjà dílé kọ́ ṣẹ́rí bẹ̀lẹ̀ tí ìyá àṣàna ṣẹ́rí wá sí oríṣiríṣi ló máa ń wà ẹ̀gbọ́n mi yé àgbẹ́yé tẹ bá ẹnìkan sọ́jọ́ kan mo lọ sí wàhálà ládùúgbò kan ó dàbí ìgbà tí wọ́n tún bọ́ látọ̀dọ̀ ọkọ̀ lóyún sìn àwọn tó jọ jẹ́ pan member kristẹ wà nù wọn musa wà nù wọn babaláwo wà ń bẹ wọn bá bá ń pé àbáyíká amọ̀ ẹ o ṣẹ̀gbọ́n àwọn kristẹ wà mí dáadáa mo ní mo ní wà sílé mi mo mọ ojókòó bó ṣe máa ń rí ẹ fẹ́ kẹ sọ̀rọ̀ lọ ẹ má kọ́ mi ní tí mo mọ̀ sọ ẹ kó mi yọ ẹ má kọ́ mi ní à ẹ má kọ́ mi sẹ́ mo mọ ojókòó tí mo wà mo má gbó tí mo wà tí máa dàgbò míì mo máa pírẹsẹ̀ntì ọ̀tọ̀ ni bọ́ a gbọ́ yìí nítorí wọn fẹ́ gbọ́nà máa gbọ́n wọn lẹ̀ mú tí wọ́n ṣà ń bẹ̀ ṣé wọ́n rí tí wọ́n ṣà ń bẹ̀. àbí o wọ́n ṣà á lọ ilé. òsínlóbù dáwà tó pé tí ò mọ́rọ́ dání. tí ilẹ̀ gbé ní bọ́dì wọ́n lẹ̀ gbé láì lórí rédíò lórí pọ́ńdé fm. wọ́n tún ń du fọ́tò yà pẹ̀lú yín ni. torí pé ó bà wọ́n o bọ̀ kò ń ṣe ebu. kò dẹ́ ṣe pé ní tó ń pè ní kímọ̀ nìyẹn tó lọ́n fẹ́ẹ́ kẹ́ láàrin ara wa ìkímọ̀ táwọn wàá rí lòun ilé láwàá lò fẹ́ lòmíì kẹ́nìkan lanu paga peter bá kúnlẹ̀ fún ìyá wa àmàwọ̀nà orí ẹ burú ni. orí ẹ burú lóòótọ́ o. tí má dọ̀bálẹ̀ fún bàbá mi mo máa wọ̀nà. iná tiẹ̀. ṣé lọ́sẹ̀ bàbá ẹ̀ dàbí tí ìyá ẹ̀ dá wá sí akọ tí ò ní mí nì ní máa ń sọ kíni kan fún yín ẹ bá ní kí n má kúnlẹ̀ fún bí yín ọ̀tá ọlọ́ọ̀ni o. o fẹ́ ba iye yín jẹ́ ni. ẹ bá ní kí n má dọ̀bálẹ̀ ọ̀tá ọlọ́ọ̀ni. o fẹ́ ba iye yín jẹ́ ni. ẹ jọ ọlọ́ọ̀ni ẹ pọ́n òbí yín lé nínú swati israel
Quran 17:23 wa qadara rabbuka alla ta'budu illa iyyahu Ọlọ́wa ni wa bẹ̀lẹ̀ wa lidaini ihsana imma yablughanna inda al-kibara aduhuma aw kilahuma. Ẹ jọ̀bọ́ lẹ fẹ́ bọ̀ wọ́n lọ́wọ́ náà. Ṣé ń tún jí láàárọ̀? Tóyin dádì, salamu aleykum. Sálẹ̀. Sálẹ̀. Bàbá tó bí e lómo ló wá ń sáré. Wọ́n lẹ̀ gbọ́dọ̀ tẹ̀, ẹ má ṣe báyìí. Ẹ má ṣe báyìí o. Bídìá. Ẹ ṣe má ṣe rè. Sálẹ̀. Òbí tó bí e. Náà kọ́ sọ bó ṣe máa rẹ̀spẹ̀tì ẹ̀ náà. Lárúbáwá tí wọ́n fẹ́ gbé wọlé rán ni wọ́n ń pa. Ṣé Lárúbáwá ń kíra wọn báyìí ni? Kọ́ọ̀tù Lárúbáwá wọ́n máa ń kí sára wọn ni náà. Bọ́yìn máa ń ṣe rè é. Sàmú aleykum. Ṣé àwọn aṣíwájú ní ẹ yóò bá ṣojú ọtí wa? Kò bá ṣe ẹ rán mú. Kọ́ọ̀tù ọtí wa ká kúnlẹ̀. Kọ́ọ̀tù wa ká dọ̀bálẹ̀. Bá a gbọ́dọ̀ forí kanlẹ̀. Àbí ká bẹ̀rẹ̀ fún yàn. Wọ́n wá nínú ẹ gbọ́dọ̀ ṣe o. Ẹbọ ni ẹbọ kọ́ irọ́ náà ń pa o. Irọ́ funfun náà ń pa irọ́. Irọ́ sámúsámú náà ń pa. Àdókòmá òkèlàkòmá. Ẹ má tẹ̀lé wọn o. Falátẹkúlọ́hùmá ń fi. Ẹ gbọ́ mi yé wọ́n yé ṣara wọ́n yé ṣara wá o. Wàkọ́láhùmá. Wọ́n rán wọn wá ni o. Kẹ́rìmá. Wọ́n rán wọn ń ṣe sí wa ni o. Wọ́n wá dà wá rú ni o. Gbogbo tó ń gbé wọlé yẹn irọ́ náà ń pa o. Gbogbo tó ń gbé irọ́ náà ń pa o. Wà láìrọ́ náà ń pa sọ́bí láìrọ́ náà ń pa. Ṣé bí kan ní wọ́n ń jò ní àbúrò ìbejì lónìí. Ẹ má ṣe wá sọ́fún kiri yóò ẹ jẹ́ kó máa bá ṣọ́ọ̀ṣì wọn lọ. Ẹ ti ẹtí màá tún rán àwọn èèyàn iṣẹ́. Wọ́n ní àwa ń tún àṣírí pásítọ̀ tó fi ń jẹun jẹ́jẹ́ lábẹ́ ilé. Àwa ń tún àṣírí síta. Tẹ́lẹ̀ ìmájì. Àbí kí ló wá kẹ̀yìn bẹ́ẹ̀ ní. Kí ló kà wá ń bẹ̀ ń sìn. Táṣírí ẹyẹ lẹ́ni. Ibi tó ti wọ́n fẹ́ da nǹkan rú ni o ìka ni wọn o ọlọ́ni. Ibi ọ̀yìn láṣẹ bí lè rọ bí kábẹ̀lẹ̀ hẹ́kímátì. Bá a ṣe lè báyọ̀ sọ̀rọ̀. Wàlúwàlú yìí ń zàtẹ̀lẹ̀ hazana ti. A ṣe wá sí fún yàn. Wàlúwàlú hazana. Kò ń ṣe nílé kókó. Ṣé wàá nílé kókó náà tún máa wọlé nígbà mí o. Ara kí mọ̀ nílé kókó. Ayé mi ni. Ẹlẹ́dá àdúgbò mi. Kó yẹ pé wọn ò rí ti hírò. Rapid approach ni. Wọn ò rí ti hírò rárá. Kẹfẹ́ ìwí kan máa wòye ni ẹ wá já sí ẹ jẹ́ kó le díẹ̀. Ẹ gbọ́dọ̀ abó ń ṣeré ni ẹ wọ́n ti gbọ́ tó ń wí nìyẹn. Ó ti gbọ́ báyẹn communication ti ṣe kí. Ó ti rí ṣì. Gbogbo ọ̀sán kúkọ̀ tuntun lọ. Ẹ ṣe Wednesday. Kò sórí ẹ ò pé second day. Kò sí kò ní dáa fún ẹ. Wà á di nọ́ọ̀mù kò sí bẹ̀. Wọn ò gbọ́n tó ń wí. Wà á run down. Wọ́n lọ́ akọ̀ sọ̀kan sí ni pé báwo ni o gbọ́ mẹ́sẹ̀jì ni. Ara òṣùlùbù dáwà sún nìyẹn. Èdè ọ̀yìn láṣẹ bí lè rọ bí ká bẹ̀lẹ̀ hàkúmátì wà ní ọ̀hún ìzá tó lè. Wàhálẹ̀ wàhálẹ̀ àdúgbò mi. Kò tójú sí ń bọ́ọ̀lì ọ̀rẹ́dì. Wọ́n ti ẹ̀yẹ pósítà yìí lásán. Tálọ́bọ̀ Jamiu kò ní dúró mí. Irú àdúgbò yẹn wàá lulẹ̀. Ara kò tí mọ̀. Tọ́lọ́ ti ń gbóná ọ̀rẹ́dì. Wà ẹ mọ ìyá mi kò lé tó yìí. Ọmọ ìyá mi. Ọlọ́run la máa ń sin gbàgbàgbà. Ara wa kọ kalẹ̀. Wà á sọ first day. Wà á sọ kalẹ̀. Wọ́n kàn ní a ṣe jamiu náà rèé. Ṣé jamiu tó ń sọ náà rèé. Owó tó ló máa ń bùyàn gidi máa ní wọ́n pèsè ọ̀tún bí ẹ̀ fa. Àbí o. Ẹni tó fẹ́ gbọ́ ló bá wọn sọ yẹn. Òṣùlùkù dá wà nìyẹn. Láì parọ́. Ìkí mọ̀ ló lo. O ò ní parọ́ o. O fẹ́ tán sí. Wà á jùlẹ̀ fún wọn ni. Àwọn yẹn fẹ́ gbọ́ ẹ. Wọ́n ti dúró pé wọn ò bí ẹ dá. Wọ́n ló máa ń bùyàn. Bùwá lè ní àwọn apá ẹ ni. Alẹ́ kò. Wọ́n náà wà lẹ̀ ńlẹ̀. Wọ́n ti wọ́n fẹ́ gbọ́ ẹ rẹ́dì. Wọ́n fẹ́ gbọ́ ti fẹ́ sọ. Bọ́sọ́ tó fẹ́ gbọ́ yẹn wàá kọ́ jù sí ni wàá gbọ́ tiẹ̀. Òṣùlùkù dá wà. Ẹ gbọ́ mi yé. Ibi wọn tó yẹ pé àwọn èèyàn nídìí wá sí tó sírí ọ̀sẹ̀ fẹ́ ní. Wọ́n máa fi wọ́n ṣẹ̀ fẹ́. Ẹ̀fẹ́ ló máa kà wá pé yìí máa gbówó báyìí pèsè àtọ́kùn. Ìyẹn ló máa kà wọ́n lára. Tí ò múrọ́lẹ̀. Bó ṣe tó lé wọn nígbọ́ ẹ. Bọ́rọ̀ wọn nígbọ́ ju ẹ̀fẹ́ lẹ̀. Irú èyí tó ń rìn bọ̀ láti. Ẹ̀fẹ́ ló máa tún ọjọ́ rẹ̀ pé wọ́n máa fi ṣẹ̀ fẹ́ lẹ́kẹ̀ẹ́. Wọ́n á tún jáde ni wọ́n fẹ́ gbọ́ ẹ̀fẹ́ yìí. A ṣe mérekù fún wọn. Ẹ̀tọ́ oríṣiríṣi ọ̀nà tí òjò èébú rárá.
lára yìí kò wé sẹ́sìn dáadáa. Allahu akbar. Máa sọ fún yàn gani ṣe wá sí láyé wàhálà ò ṣẹlẹ̀ rí. Rí o ṣẹlẹ̀ rí. Kò sì ní ṣẹlẹ̀. Kò lè ṣe láéláé. Amen. Torí pé kí n tó dáadáa bá dálúgbò kan mo ti mọ kí n má débẹ̀ rí má débẹ̀ báyìí mo ti hàn pé àdúgbò wèrè á pọ̀ mi. Dọ́gbọ́n ni kíkọ̀ rí lé ẹ̀mí àti pé àwọn àdúgbò wèrè ló wà ń bí o. A kàn yí sí 50%. Má kàn yí sí 50% ni. Ara máa jílẹ̀. Má dálúgbò mi. Má sì wọ́n bá àwọn eléyìí máa tutù burúkú. 100 ni láti kẹ̀. Ẹ kàn yí sókè láti ilẹ̀ ni. 100 ẹ máa yí sókè tán ni. Wọ́n tún jáde ni. Ta ló sọ̀rọ̀ ayébẹ̀ yẹn? A máa lẹ̀yìn lóko ni. Ẹyẹ nice. À ń yìnyín lóko. Mo rọ síwájú kan bí kan ní Sólú yìí. Thursday yẹn ó tutù gan. Mo kọ pé àwọn olè ò fẹ́ gbọ́ tèmi o. Friday wọn á yí sókè Friday. Mo kàn rí òkò látọkàn ní lẹ́wù. Ó ní wàá run down ni. Wàá run down ni. Máa pa ẹ́ ni. Láì ṣe bá ti rí. Ẹ wá ń bí kò sí wàhálà. N bá tún yin lẹ̀. Ọjọ́ Saturday máa rí bèrè àpá ni. Ẹ gbọ́n bí n bá tún yin lẹ̀. Aṣọ ọ̀rọ̀ wá ni. Nígbà wá yá mo kàn ní kí mo lè ṣe òkè. Ẹjẹ́ stop ẹ̀. N bá ṣe àwùsù mẹ́ta. Gbà tí máa parí ẹ̀ ó kàn mọ́ ni à. Ọ̀rẹ́ mi bà fún mi kó láti ọ̀nà ìṣó báyìí nà ó gbà wọn ta sọ wọ́n ṣí à. Àwọn àlùbọ̀ ni yé ó mọ̀ bọ́ ìmọ̀lẹ̀ pa ẹ̀ta ránṣẹ́ ó tún fún lówó àwọn ti mú mọ́lẹ̀. Sátọ̀dé máa lọ kọ́lọ́pọ̀ àwọn ẹgbẹ́ sátọ̀dé ẹ má gé ogunrin sẹ́yìn ẹ̀ o. Tó bá ti ń bọ̀ ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀yìn kẹ́ máa mú lọ station. Ẹ ṣáà máa mú lọ. Ẹ má jẹ́ o dúró. Ẹ má a máa rí irú ẹ̀ ńgbà míì náà. Dáadáa. Bọ́n kò lè di ìjà. Kò lè di ìjà. So ìtumọ̀ dá wà oríṣiríṣi ni. Tá a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. Bọ́ ṣe máa ṣe wá sí fún Mùsùlùmí píọ́lẹ̀. Ẹ lè ṣe ní sọ̀bẹ́ o. Tọ́jú àti general Mùsùlùmí Christian aláwo bẹ́ẹ̀ máa sọ ọ̀tọ̀ ni. Nga wa dẹ̀ mú tiẹ̀ lẹ́yọ kankan. Àwọn tá a wí ìkan bẹ́ẹ̀ ti bá wọn sọ̀rọ̀ ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ tún ni. Àwọn sàásàlám. Àwọn sàásàlám. Tiwọn náà tún wà ńlẹ̀. Kò sí ibi tí ó sọ náà. Àwọn sàásàlám ó wà ńlẹ̀ náà. So ọlọ́wà gbàdúrà ẹnì kankan wa o. Amen. Ọlọ́wà tún wa ṣe o. Amen. Ọlọ́wà dúró tiwa o. Ramadan tá a ń gbà yìí. Ó dàgbọ́n ní ìbéèrè mọ́mí wa. Mọ́mí Saheed. Mami Zahid. Ọlọ́wọ́ bèrè bèrè. Ok. Ọlọ́wọ́ bèrè bèrè. Ọlọ́wọ́ bèrè bèrè. Ṣọ́ọ́sì wọ́n kírísẹ́n náà wọ́n. Ẹgbọ́. Pé ẹ̀yin Mùsùlùmí máa ń sọ pé táyé kírísẹ́n bá gbàwẹ̀ kò ní àwẹ̀. Ẹnìkan ló ní bèrè ń bí. Ọ̀ni torí pé kò kírun. Ẹnìkan ló ní bèrè ń bí sẹ́. Ipe tí ẹgbẹ́ sẹ́nu. I'm a part of Muslim, I'm a part of Christian. Ẹ ẹ ẹgbẹ́ jọra wọn náà. Ẹgbọ́n bàbá mi Muslim ni ó ní mọ́ṣáláṣí ní Baru. Ok. Bọ̀ kí ló dé ìwé kí n rún. Bàbá tó bẹ̀ mí kìrìsìtẹ́nì ni. Ok. Ok. But bí mo ṣe wà lọ́dọ̀ wọn ti máa ń bá wọn ṣe nígboro Èkó. Ok. Máa ń gbà wẹ̀ mbẹ́. Ok. Mọ́ṣáláṣí wọ́n wá ń kígbe pé ẹni tí ò bá tó bá ń gbà wẹ̀. Tí wàá jẹ́ Muslim. No, tí ò bá kírun. Ẹ ọlọ́ kò láwẹ̀. Kò láwẹ̀. Bẹ́ẹ̀ni. Mo wá ní kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé rí nígbà tọ́lọ̀ máa pe àwọn tó máa gbà wẹ́ nínú Kùránì. Àwọn Mùsùlùmí nìkan ló pè. Nínú Kùránì 3:185. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo. A ṣe àwẹ̀ nígbà ní ọ̀ràn yàn lé yín lórí. Tí kírísìn bá gbọ́ fèmí panú ni. Kò ní òun ní ìdáwẹ̀. Akọ́kọ́ gbà sílámù náà bí. Ẹ kọ́ di Mùsùlùmí kẹ́tọ́ gbà wẹ̀. Kẹ́kọ̀ máa jẹ́ ebi lásán lè panú. Àǹtí ó yà ẹyin ló kàn next question. Ó yà àǹtí. Àwọn ló ti yà wọn. Ẹ má gbà mọ́. Ẹ má gbà mọ́. Kò wúlò. Bọ̀tẹ́ wá fẹ́ gbà ẹ́ di Mùsùlùmí. Kò sí ọkàn. Jésù kírun tóbi kú ni o. Christian lèmi. Ìbéèrè tí mo fẹ́ bèrè. Ok, kí ló gọ yín? Teresa lorúkọ mi. Ok. Ẹ sọ yí pé Sam àbí. Ẹ gbé sẹ́nu sọ́dọ̀ rà. Ẹ ní. Àwọn sàmsàm. Àwọn sàmsàm. Slàslàm ara wa ni ara wa ni. Ara ni ẹ yìí kọ. Mo bí kò bóyá sí mi tuntun. No. O wá ìtẹ̀ ṣe jẹ́ Christian. Christian ni mi. Kí ló dùn mọ́ inú ẹ̀ náà? Mo rí dùn nínú. No mo kàn bèrè ni.
amora yonbe se christian ni jesu se christian ni jesu christian ni jesu balo je christian a jesu ni mo nte mo bo e ma bo ah discriminate mo emi ko ye emi gbogbo be se nwa su iye mo gbadun e o dun o ye mi bo kini ko ye emi e won ti o ye mi se re mi je muslim tori muhammadu mi muslim ni sallallahu alaihi wasallam ẹ̀yin wá ń jẹ́ christian ṣé christian ni jésù nǹkan táwọn òbí mi ń ṣe lẹ́tẹ̀lé ìyẹn ò wá da ẹ máa gbọ́ ẹ má bínú ẹ wá ṣe kinní kan bọ́ ẹ tẹ̀lé táwọn òbí yín ṣe o education wo lẹni kí ni qualification yín ẹ gbèsè nù ẹ o level kí ni qualification ọmọ mi ṣe ẹ̀ náà ní o level ọmọ yín tẹ̀lé ṣe ẹ̀ kó náà ní o level kò tẹ̀lé yín náà ẹ̀ ok ṣe mọ́mùsí tí mọ́mùsí tèmi àti pọ́psí mi ọ́ ní o level ẹ̀ gbọ́tí ṣe ọ́ ní o level ọ́ ní o level wọn ò kọjá àbí àbí ok ẹ fi jọ wọn iṣẹ́ ọ̀làwọn dádì ṣe kí lẹ́yìn wá ń ṣe ọjà kan ẹlẹ́jọ́ ń tà ok kò yí jẹ́ yàkan náà ẹ fi yẹn tẹ̀lé wọn ẹ wá fẹ̀sìn tẹ̀lé wọn irú ẹ̀sìn yẹn kírétẹ̀ ẹ̀kọ́ wá díẹ̀ náà torí pé ṣàn pé ọjà táwọn dádì ta tán fi rí ṣe tán fi tọ índìsì ó yẹ kọ́ iná lè tarú ẹ̀ kẹ́ fi tẹ̀lé lànà wọn. alájà o kì í ṣọmọ yẹ kéré ẹ mú mọ àti kékeré òní mo ti lọ sí church ẹ̀ṣẹ̀ omi ò jiyàn àwọn ò lè sọ pé bóyá mo wá dàgbà tọ̀ mo wá kúrò ní ẹ̀sìn tèmi náà ẹ ṣeun ite maa n bi ẹ ma gbọ ẹ ma gbọ mi o binu nkan tẹyin naa ba lọwọ awọn alaji irọ o irọ rararara ẹ ṣeun ní ìdílé mi christian wà ń bẹ muslim wà ń bẹ mo wá ṣèwádìí méjèèjì kí tó mú ẹyọ kan ní ìdílé tèmi náà sà christian wà ń bẹ muslim wà ń bẹ ṣèwádìí christian èyí tó rọrùn mi lọrùn lèmi náà tẹlẹ sà. mo wá ń bọ jésù wá sọ̀rọ̀ kan pé tó rọrùn yẹn ọ̀run àpáàdì ni jẹ èmi kọ àní jésù ló sọ bẹẹ ẹ máa gbọ èmi kọ pa mi ká matthew lọ́wọ́ ẹjọ́ náà fún bible jẹ́kọ̀ọ́ká gbé fún wọn jẹ́kọ̀ọ́ká fún wa matthew bible wà ń bí náà. bíbélì yẹn náà. ó yẹ ká ó nìyẹn irọ́ mi ò tiẹ̀ ṣe wàásù mọ́ wá sí ìbéèrè ni ok máa wọlé ó ya bá mi kàákà. jésù wípé. ẹ gbọ́ sí jésù wí o. ọ̀nà tí ó wọlé. ẹ máa gbọ́ fàáìdì sílẹ̀ ẹ bá ẹnu ọ̀nà tó há wọlé. nítorí gbòòrò àti oníbù ní ọ̀nà náà tí ó lọ síbi ìparun ó sì lọ́rùn ìyẹn rọ̀ mí lọ́rùn. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní sì í bẹ́bẹ̀ wọlé. ibi ìparun ni wàá ṣe tó máa rọ̀ ẹ́ lọ́rùn ṣọlọ́ngàn rọrùn ni ṣùgbọ́n ọlọ́run rọrùn náà jésù á ní ṣùgbọ́n o. tó rọ ní ọ̀nà náà. tó lọ̀nà náà. ibi tí ó sì ní ọ̀nà náà pẹ̀lú. ó ha gan-an. tí ó lọ sí ibi ìyẹn lọ sí ìyà níbẹ̀kún. ó sì nira. ìyẹn wá le. ìwọ̀nba díẹ̀ ènìyàn ní bẹ́bẹ̀ wọlé. kẹsì ní nzín ẹ má ṣe bá fún mi ní ìwé méjì. the hidden fact. ọmọ yìí dà. hidden fact àti read your bible. hidden fight àti read your bible. méjì tutu. ẹ bá fún mọ́mí nǹkan àti wàrúsà ẹ fi sínú ara wọn. ẹ kì í bọ́nú ara wọn. n fẹ́ kẹ ká o àyín tèrèsà bá a lọ fún wọn. ẹ wá gbà ẹ wá gbà ẹ bá a fún wọn bá a fún mi. ẹ gbẹ̀bùn. ẹ tún wọn kéwù. ẹ kéde ẹ fún mi náà. ẹ kéde ẹ fún wa. kí lè wà ń kírun. ẹ mọ fatia. ẹ kì í kírun. àti tèrè sáà ń kéwù. kò sígbà tí wọ́n ṣe nǹkan ní orí adé local government. ipe wọn ṣe yí bọ́ṣe ṣe ìdíra ẹ̀ tí mi kì í máa ṣe sọ́fẹ́ ṣàlùwà lánìí tẹ̀sùmẹ́ wà lọ́wọ́ mi le. mo tún ní tábàkà. ẹ lè kí í kírun. bọ́s kò ṣe nǹkan tí mo fẹ́ ṣe àwọn náà mọ̀ ala àfa mọ̀. àfa ẹni ṣe ṣe o. ẹni ṣe ṣe ọlọ́run fún yín ṣe o. ami ẹni ṣe ṣe o. arọ kàmí ni àmọ́ ẹ pè wọ́n.
Kí afárá Ridwan Ọlá kó máa ṣe vote of thanks. Sallu ala rasul al-karim. Sallu alayhi wa sallam. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Jẹ́mọ́ ẹ̀dá kò jẹ́ kí a sọ pé alhamdulillah. Alhamdulillah. I really appreciate wíwá presence àwọn bàbá wa sí ibí yìí. Inú wa dùn púpọ̀. Anabi wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Anabi ni tí èèyàn bá ṣe dáadáa fún ẹ tí ò bá wá ní tó fẹ́ fi kàfá dáadáa ni. Fakul jazakallahu khaira. Ẹ dákun gbogbo ajẹmẹja sọ pé jazakallahu khairan. Jazakallahu khairan. Ẹni bá mẹnu yí padà ẹjẹ́ apanupọ̀ ká sọ pé jazakumullahu khairan. Jazakumullahu khairan. Ẹjẹ́ awilẹ̀ kan sí pé jazakumullahu khairan. Jazakumullahu khairan. Eléyìí ni sunna Nabi Muhammad. Sallallahu alayhi wa sallam. Tí ó já sí pé a rí pé ọ̀gángan ibi tó yẹ kí a sọ sí àwọn tí wọ́n máa rírì ẹ̀ òun náà ni a ń sọ síbẹ̀. Látàrí pé èyí tí a ti ṣe èyí o ti tẹ́ wọn lọ́rùn pa inú wọn ti dùn sí ijù pé ànábì ló sọ bẹ́ẹ̀ ẹ tún wá lè sọ bẹ́ẹ̀ fún rú èmi ọlọ́run kó dákun kó bá wa jàzá yín ní kúlàl khairat wọlá yìí ànábì wa Muhammad bí ẹ ṣe ń sọ ọlọ́run ní kó máa gba sísọ ọlọ́run kò ní jẹ́ tẹnugbó bí ọwọ́ wọlá yìí ànábì àìní rí sọ mọ́ ọlọ́run ò ní fi sọ gangan yín tí gbogbo àwọn ẹntọ́rẹ́ yìí pátá ọlọ́run dákun máa bó ti ń bẹ pẹ̀lú yín láti àná tó bá di lónìí tó tún bẹ pẹ̀lú yín ó bá di lọ́la ọlọ́run dákun máa padà lẹ́yìn yín àwọn bàbá wa tí wọ́n jẹ́ ká jàǹfààní yín èmi máa ń sọ kó tó ẹ̀ tó di pé mi ò mọ̀ pé rú nǹkan ńláńlá báyìí lọ́lọ́run fẹ́ fi ta wá lọ́rẹ lónìí mo máa ní tó bá já sí pé yẹn bá ń jẹ́ challenge fún àdúgbò wa yìí fún àwọn tí à ń wí yìí bàbá yìí jẹ́ kan nu wa léyìí tó já sí pé àwọn gangan ń ṣiṣẹ́ islam àwa ta bá wà nu yàrá ta là ṣe dáwà kò sí fọ́lù fún wa bí ẹni tó ṣe tàálìm torí pé tísírìt kaba tó bá dominated by christian tẹ́lẹ̀ kan náà tún wá tún lè máa kó àwọn ọmọ kéékèèké kan pé alif bá kódà wà láìbi tí bàbá yìí ṣe dé àwọn ọmọ kéékèèké yíbò wọ́n sì tún máa ṣe sanukuru ka fàlà tans èmi tún máa pe come síjí òkè sanukuru kàbó ṣe mọ̀ pé kíní yẹn ti ń bẹ̀rẹ̀ sí ní kọlọ́n kódà kọ ọlọ́run ní jẹ́ ayínbọ́ láéláé wọlá yìí ànábì wa Muhammad mada daru wala ayamu mazil tun marfu insha allah gbogbo gbàtáyé bá ń jáyé tí gbà bá ń jẹ́ gbà ẹ mọ̀ bẹ́ẹ̀ ni wọlá yìí ànábì wa Muhammad islami yàrá yín ọlọ́run ní bàjẹ́ torí pé alukura ni lanta múnú aláya islamakum islam kọ́lẹ̀ fi ṣèrègùn fún mi ọlọ́run nígbà náà after all gbogbo nǹkan èmi musa gbàgbọ́ yẹ kó ṣe gbogbo ẹ̀ fún mi àyè fi islamu tọrọ nǹkan wájú ọlọ́run balila yamunu alaykum an aslamu an adakum lil iman ọlọ́run gẹ́gẹ́ ló nírègùn lórí wa pé ó lè mú wa mọ rú ọ̀nà tó dáa báyìí táwa náà kàn tẹ̀lé ọ̀nà ìfẹ́nu ọlọ́run afọlábẹ́ àfi bẹ́ẹ̀ lọ́run fún yín ọlọ́run ò ní dààmú yín gbogbo àwọn ọmọ wa náà bẹ ti ń kọ́ wọn ọlọ́run dákun kó ọba tó fi ìmọ̀ mọ́ ádámà lórí gbogbo màláìkà lápapọ̀ ọlọ́run dákun wá fìmọ̀ yé wọn wọlá yìí ànábì wa Muhammad gbogbo wa náà ta wá fi lé wa lẹ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ọlọ́run o ọba aláàánú àánú tíyẹn rí gbà ń rú kalẹ̀ báyìí ọlọ́run
ma fi se abosi fun wa o tori pe olohun oba la yo khaliful mi'ada ki se alabosi olohun da ko ma sabosi fun wa o wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim bismillahir rahmanir rahim amana rasul na'am ati dupe sharifa beji ni tun wa bene bene wallahi koda iru yi to sele loni eru tin be mi pe he iru bi te tun wa gbe ka ti mo ti ran baba te yo lokan mo ni abi nkan o so nbi ni wallahi inu o ni dun inu o ti tun wa ni dun si iru eyan ti won je mi masha Allah olorun da ko ba wa se fun yi olorun ba wa je agba fun wala albaraka won agbalagba won waju olorun wọlá bi tí ọlọ ẹyin ò dá ìgbẹ bá mọyàn ní gbogbo yìí tẹ ń ṣe ohun àwọn tí wọn pàlìkì tí wọn àfà káṣí àtìlẹyìn rahman wàlá tẹsán ọláhùn ilẹ hamza àmọ oore sọkalẹ sí yín lọdọ lónìí mo bá yín jàgbá níwájú ọlọrun ọlọrun dákun díẹ ló kalẹ èyí tí wọn tọrọ fún yín ni bó ti jẹ mú fi yù yẹn ọlọrun dákun ọlá ayé àtọlọ ni wà má tẹdìrí náfúnmá òfìyàlá omi kúrati àyún oore tí ma tọ́lọ̀ tí ma tẹ̀lé amóore olórí oore islam ọlọ́run dákun bá mi ṣe fún yín wọlá ayé anabu wa muhammad dákàwọlá wàlá kúwẹ́tà ilá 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 ẹdìdé ẹdìdé allahumma rabbana taqabbal minna innaka tasmi'u du'aa wa tub 'alayna ya maulana innaka at-tawwabur rahim rabbana afrigh 'alayna sabran wa thabbit aqdamana fanzurna lil qawmil kafirin rabbana la tu'akhizna in nasina aw akhtana rabbana wa la tuhammil 'alayna isran kama hamalta 'ala alladhina min qablina rabbana wa la tuhammilna ma la taqata lana bi واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على رسول الكريم صلى الله عليه وسلم نيتوري تو كالي جوكن لا وانشي الله اي جوكن لا وانشي الله واتقوا سي كالي جوكن لا وانشي الله كام لون لوكن الله موسي شي سو فون وا الله كام لا لوكن الله Jesus she so fun wa Allah amo ala lokan Allah amo she so fa wa Allah gaju gaju ese wa se ese elamo Allah esin ni oku wa ko Allah iwa ni oku wa ko Allah oko ta le da ga fe igbese ga Allah ipuki po ta le wa ka Fẹ́gbẹ́sẹ̀ yìí ga Allah. Ọpẹ́ tó sí Ọlọ́run. Allah. Wàá ṣọpẹ́ fún Olúwa. Allah. Ẹrù ẹ̀ tó mọ̀ gan. Èyí tó pẹ́ ojú ọgbẹ́ lọ. Allah. Sálákì sórí rẹ̀. Allah. Allah bo Allah. Muhammadu Allah. Sálákì sórí rẹ̀. Allah. Allah bo Allah. Sọ́nà sóríire. Allah. Allah. Ilé gbòòrò wa. Allah. Dáwà tánà sọ́nà sóríire. Allah. Dáwà yẹ. Allah. Olè ló gbòòrò wa. Allah. Dáwà tánà sọ́nà sóríire.